ṣe àṣírí ìfúrè tó ṣe àṣírí ìmọ̀ ẹ̀yà bàrà ọ̀nà bàrà gbogbo tí ń ṣe mí gbogbo bàrà jáde àtòní ara mi àtẹ̀jẹ́ ara mi kú mọ̀ sàn àkílẹ̀ kú ìlú ó sáré sórí mọ́. Kàlàmàgbò ẹyẹ òde ọ̀rọ̀ ní àdíkẹ́ ẹyẹ ìbílẹ̀ ló ọ̀rọ̀ mi lò. Àdùnní mo wọ́n tún gbọ́rọ̀ kan ọ̀rọ̀ sì ń ṣe mí kàyéfì wọ́n ní ìjà yẹn ní ká mọ̀ kó sàkọ́lẹ̀ lọ́wọ́ Ìbàdàn mọ́ ṣé sàṣogun là ń ránṣẹ́ sí i tó rẹ́rù ń bà mí wò ó nǹkan kan ò lè ṣẹlẹ̀ ẹni abálábà ni bàbá ìjà yẹn ti gborí lọ́wọ́ Ìbàdàn àwọn ìlú kéréje agbègbè yìí ìjà yìí ni wọ́n kó sàkọ́lẹ̀ tí wọ́n lọ ọlá òde yìí làwọn gan kó tí a lọ. kí wọ́n gbá ìkórè tẹ́yìn rí fámọ́dún rè. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. agbódógún ẹrú wàá gbé kínní ìwọlé lọ. mo sáré mi àbí kí náà ti ń porúkọ tiẹ̀ gàlégàlé rẹ máa ń pọ̀ jù so ó mọ̀ pé ìyáálé ni mo jẹ́ lọ́dẹ yìí ni. àti kí tí wàá ní. ṣe ń gbọ́ mo rán ẹrú níṣẹ́ ẹrú náà ni wọ́n tún wá rán níṣẹ́ mo jẹ́ ń sọ fún ọ ìjọ tó bá tún dọ́rọ̀ ẹ̀wò láṣà gbére gbé orí ẹ̀. ẹ dákẹ́ bẹ̀ ìyá wa ẹ̀yin lẹ kánjú wálé ọkọ mi ò kánjú wálé ọkọ bẹ́ẹ̀ ṣe lè rẹ́rú sẹ́lẹ̀ bí náà ṣe lè rẹ́rú sẹ́ ibi òjò bí bá ṣe bẹ́ẹ̀ kú la bọ́ mọ́. ṣé ń gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ léèmí bẹ́ẹ̀ni èmi àbẹ̀bí olówó ewúrẹ́ wà gbà wo ó lọ kò sí tẹ́sí sẹ́ kò sí tẹ́sí ó lọ ni kò sí tẹ́sí ó sì gbà. èmi ọmọ ẹ̀yìn mo jẹ́ fúnra mi ẹ̀yìn mo jẹ́ ọmọ sàájọ́ mi léwé ládọ́gba ẹ̀yìn wòyí wọ́n lóde kẹ́dùn wá kí wọ́n tó dé kí wọ́n dá porogodo ẹ̀yìn mo jẹ́ bàtà lọ́fà tí ò bá kú ẹ̀yìn wọ́n délé fún yín. bàbá àní ò lè ṣeé ṣe pé kí Aláàfin ó wájà kárẹ̀mọ rẹ̀ ó gbórí èrùpẹ̀ irọ́ ni bẹ́ẹ̀ bá lọ ó di dandan kádẹ́lù náà ó lọ. wá tá a lọ yọ ọba ni mí àléèbá ni mí bí wọn ti ṣe nǹkan mi nù tí ò sì sẹ́ni tó lè yí padà. Aláàfin Àtìbà àṣà tí ń bẹ ilẹ̀ yìí kì í ṣe ohun àdáni. kíní ìkíní àjọ ni wá ní kò kì í ṣe ohun àdáni yín nìkan àṣà ilẹ̀ Ọ̀yọ́ ní gbogbo wọn láti lọ́yọ́ báláàfin bá wájà ó di dandan kárẹ̀mọ rẹ̀ wájà níjọ́ ẹ bá lọ kìsì láàfin tuntun ti rọ̀ wá. ọmọ mi ò lè kú àrẹ̀mọ ò lébi kankan wo bí ti ṣe nǹkan mi nù kò sì sẹ́ni tó lè yí padà. Ìbàdàn ti kógun wọ̀lú Ìbàdàn ti kógun wọ̀lú wọ́n ti kógun. dẹ́tí kógun wọ̀lú gbogbo olú ti dàrú ariwo ti sọ. Ìbàdàn kógun wọ̀jà yìí. bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni o. èmi kò mí ààrẹ ẹrù jẹjẹ. ẹgbẹ́ o ọwọ́ ti bá Kúrúnmí àsìkò gbàtà gbọ́dọ̀ lọ kógun lọ já Kúrúnmí ni Ìbàdàn ti wà lójú ogun pẹ̀lú Kúrúnmí àbí. bẹ́ẹ̀ni àwọn alánìjà yé agbọ́dọ̀ gbẹ̀jà yìí kò lọ rẹ ni. bẹ́ẹ̀ni ọ̀ká rẹ ọmọdé bẹ́ẹ̀ni agbọ́dọ̀ gbẹ̀jà yìí kò lọ rẹ ni bẹ́ẹ̀ni bó ṣe yẹ kó jẹ́ nù. ọ̀ká rẹ ọmọdé ọ̀yá ojú ogun ti já báyìí. bẹ́ẹ̀ni gẹ́gẹ́ wọ́n jà fáwọn màmí ni ìdàkúdà ti rú dàgbàkúgbà lẹ̀ tún gbà. Tùgbà.
àwọn olùkú ló tọ̀rù ọgbọ̀n pẹ́ẹ́dọ̀ fẹ́yìn kẹtẹ́ lóko tọ́ọ̀kì òfò ààrẹ ní tọkùn ikú ọ̀rọ̀ ní pàjá lóko ikú ọ̀rọ̀ ló fọ́ wo agbálọ́ka birikiti tó fi lóko ṣẹlẹ̀ agbàgbà òkèdè ló forí òkìtì ṣe yẹ̀wò òní dábàgàbà ló fi inú odò ṣe yàrá agbálọ́ka birikiti tó fi lóko ṣẹlẹ̀ agbàgbà òkèdè ló forí òkìtì ṣe yẹ̀wò òní dábàgàbà ló fi inú odò ṣe yàrá. àdìgínní o àdìgínní jìnnìjìnnì nínú ẹkùn àgbẹ̀wò mi pọ̀tà àgbẹ̀wò tàkọ́ mi ẹ̀kọ́ alálẹ̀ lọ́wọ́ àṣẹ náà ọmọdé ló wọlé tí òtúbà ìlú yín ta àgbà ló wọlé tí òtúbà ìlú. ẹ̀yin ìyá mi ẹ mọ̀ jù sí i. agbára ìlà ilé ògẹ́rẹ́ àkọ́kọ́ yẹn lálábòde kọ́ máa láyé pè lálákòkà gbogbo ẹni tí máa ro bí sí mi kí bí mo bá ikú gbóná báyìí lájẹ́ kú. Ògúnmọ́lá akọ mọ wà bí ìbọn pẹ̀kí kó pẹ̀kí. bẹ́ẹ̀ ni ajá pàdé ẹkùn lọ́nà. ajá ló fẹ́ yẹra ní àbẹ́kọ̀ ni. ajá ni torí gbígbóná ní pàjá lórí òkú. ajá rẹ ní òyìnbá fún mi tọwọ́ bá a fọwọ́ sí ìpàdé. Ògúnmọ́lá akọ mọ wà bí. wọ́n ní òtó orí kọ̀ àgbà odù lórúkọ odù tó dáyé. ìfẹ́ ńlá abẹ́ fún lára bíi sẹ́sẹ́ fún ó jìmọ̀jìmọ̀ ó du àrọ̀ ni. aṣọ wá ọ̀rọ̀ wá lọ́pọ̀ ìfọ̀dàrà ẹ̀bọ̀rọ̀ ńlá àbójú kẹ́kẹ́kẹ́ Ògúnmọ́lá. bí àkọ́kọ́ yẹn lálábòde kọ́ máa láyé pè lálákòkà gbogbo ẹni tí máa ro bí sí mi kí bí mo bá ikú gbóná báyìí lájẹ́ kú. gbogbo àpá bàtà apá jẹun jẹun. agbára mo ní ìlàlà mú. àkìlọ̀ lọ. arúgbọ́mọlé òdìwọ̀ gbàgbọ́ ògbùnìgbùnì dúró gbàrú. arúgbọ́mọlé làákúfá òdìwọ̀ gbàgbọ́ làpẹ̀sọ̀ ọ̀dàrà ògbùnìgbùnì dúró gbàrú làpẹ̀ yẹn yá yá ìjọ àgbà fẹ́ lọ kọjá ọjọ́ náà nìyẹn. wọ́n máa fọ̀rọ̀ sí fàjẹ́ bọ́lá béèrè fún. agbára mo ní ìlàlà mú. àkìlọ̀ lọ Àwùjalẹ̀ ló dé pé Ìjẹ̀bú ló làfẹ́ àtọ̀rọ̀ Ṣakí àtùkọ̀ Àwùjalẹ̀ àtàṣe Ìjẹ̀bú kí gbogbo wọn parapọ̀ kí wọ́n mọ̀ tọ́jú ọ̀bí lórí. ó kù ní. ìṣẹ́jọ́ mi. adá olórí adé ìgbé olóró ìjìgbà ìlẹ̀kẹ̀ adébá fún adébórí tí ṣe lè yí àná tó bá rọ sórí igi ọ̀hún là kò mọ́. ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. èmi kò mí ààrẹ kankan. asáré gbogbo asáré pípé làákó fún pípé làákó ṣòdà àjálẹ̀ tó yẹ lọ́jọ́ làákó ẹ̀yìn ìyá mi. ọmọdé ìfẹ́ ẹ̀kú ọ̀run ọlọ́run ọlọ́run. Ògúnmọ́lá o Ògúnmọ́lá o. èmi kún mi ààrẹ kakanfò àtàyà àtàwọn ọmọ mi ti sùn sójú ogun. Ògúnmọ́lá ọ̀ọ́ni kúre tọ́ ọ bá kúre ọ̀ọ́ni súnre tọ́ ọ bá sì súnre ọ̀ọ́ni jíre. ẹni ogun tí ń ṣàdájà ogun iná ogun tí ń ṣẹ́ níbikíbi ìjàngbọ̀n ẹ̀dá tí gbogbo ẹ̀gbá ń bẹ̀rù bàbá mi ọ̀ràn bàbá mi àrá ẹni ọ̀yẹ́ ò tó pè níjà ogun iná iwájú bí akọ irin tẹ̀yìn bí ọ̀rẹ́ oòrùn Kúrúnmí ààrẹ ìjàyè gbọ̀ngbọ̀nràn bí òpó agùnmátẹ̀ ọkùnrin ogun iná ogun tí ń ṣẹ́ níbikíbi ogun ọ̀ràn ogun tó lu bí ọ̀jẹ́ sàbìlù Kúrúnmí ọkọ̀ Àtìbá Aláàfin Ọ̀yọ́ ọ̀tá Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọ̀ràn ìjàyè tó pe gbogbo Ọ̀yọ́ níjà bàbá mi ìjàngbọ̀n bàbá mi àrá Kúrúnmí ẹlẹ́rù ọ̀ràn ogun olú irin ẹlẹ́sìn funfun jìnnìjìnnì ń pọ̀jù Kúrúnmí ṣe kankan ó tún gbogbo Ẹ̀gbá sílẹ̀. Kúrúnmí Ọlọ́run ìjà ẹkùn tágìrì fómi ọ̀pá wẹ̀
àǹjẹ̀nú asábíàrá ọmú ẹlẹ́dẹ̀ tí fìlàgbà lójú ogun ìwìn burúkú tí dáná sungbó àǹjẹ̀nú ìjàyè tí fahàn Ọ̀rúnmìlà jà Kúrúnmí ààrẹ ìjàyè àgbàrá ńlá agbálẹ̀ káyé ọwọ́ àrà tí nàgàwọ́ bí gbogbo iná lala tí jógi gbó ẹlẹ́sìn funfun tí fọwọ́ jagun ìbínú ẹ̀dá tó mẹ̀jọ ògùn pátá ẹlẹ́wù ogun tí buná yẹriyẹri ìjàngbọ̀n ẹ̀dá tó gba ìjàyè lọ́wọ́ Ẹ̀gbá Kúrúnmí ààrẹ ìjàyè ọ̀pẹ ìjàyè ní òròyìn ogun Ògúnmọ́lá ààrẹ tó Ìbàdàn pè níjà ogun asámọlọ́gbẹ́ kanú egungun ààrẹ ìbẹ̀rù tí gbogbo Ẹ̀gbá ń bẹ̀rù Kúrúnmí ààrẹ ìjàyè àkàndá onífá ọ̀run onítọ̀ ìgbóná ọlọ́wọ́ ifá tí tọ̀rúnmìlà lọ ọ̀run gbogbo ní fi lọ sọ́run àṣírí ògùn ńlá ifá gbogbo ìjàngbọ̀n ẹ̀dá arìn gìnìgìnì mú mi ògùn Kúrúnmí agbábíàká alàkàkà gbákùn mú mi ọ̀pá akáyín ọ̀ká solubi lóore àkàrà ògùn tí ò ṣe fẹnu lásán rún gelemọ gbì lẹ́yìn ọlọ̀tẹ̀ Kúrúnmí ẹ̀rù gàlẹ́ ògùn ẹni ọlọ̀tẹ̀ ń bì sígbó tó ń bira rẹ̀ sí gbàgede ọlọ́wọ́ ìwọ tí wọ́wọ́ kágbó àpáta pààrà tí bọkùnrin jù lọ́wọ́ ẹ̀ Kúrúnmí àjàgbáyì àǹjẹ̀nú ẹ̀dá ọ̀nà gẹ̀gbésùmì alagbalúgbú omi anídùgbẹ́ lóògùn ọkùnrin ogun kòtò gìrìwò tí ò ṣe bínú wọ̀ Kúrúnmí anígbáláyà bí ẹni lẹ́yọ̀ aya ẹlẹ́gbẹ̀rún ẹrú tí wọ́n ń pè jíṣẹ́ àsìkò iná elépo tí jò sókè lálálá ìbẹ̀rù tó pogun Ọ̀yọ́ níjà ọ̀rẹ́ Olúyọ̀lé òde Ìbàdàn ọ̀rẹ́ Àtìbà Aláàfin Ọ̀yọ́ Àtìbà ló fi Kúrúnmí jàre Kakanfò Kúrúnmí aláyàbíòkè apẹ̀rin jagunjagun tó mewé bí ìwìn ẹlẹ́mọ ọ̀pọ̀lọpọ̀ ogun arúmọ̀gàlè Àtìbà fẹ́ wàjà ó lárẹ̀mọ ni kó goróyè lẹ́yìn òun Kúrúnmí ní irọ́ ni àrẹ̀mọ gbọ́dọ̀ bátìbà ọba lọ ohun tí wọ́n ń ṣe lọ́jọ́ pípẹ́ ni Aláàfin kì í lọ kárẹ̀mọ rẹ̀ ò gbórí èrùpẹ̀ Àtìbà yarí pé Adélù ò ní kú Kúrúnmí ní irọ́ ni Adélù gbọ́dọ̀ lọ ni kì í sí láláàfin ẹ̀yìn Àtìbà ó ti wá ìjà ńlá bẹ́lẹ̀ láàrin ọ̀rẹ́ méjì Àtìbà rán ni sáwọn ọmọ ogun Ìbàdàn ìjàyè kóra láti kun Ọ̀yọ́ lójú ọmọ Yorùbá tún fẹ́ bẹ̀rẹ̀ ogun kò pẹ́ rárá táláàfin Àtìbà kúrò láyé Adélù àrẹ̀mọ Àtìbà dá láàfin Ọ̀yọ́ iná tẹ̀sẹ̀ gbùrù sókè ìbínú Kúrúnmí ru débì ìgbóná ẹ̀rù galẹ̀ bàbá ogun Ìbàdàn diragun sílẹ̀ fún Jàyè Balógun Ìbíkúnlẹ̀ ló ṣínà ogun Ògúnmọ́lá ló darí ọmọ ogun Ìbàdàn dé Jàyè Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọlọ́fà àtàtúgun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ogun ṣẹyọ kúlẹ̀ bí sẹ́lẹ̀rú ọmọ Yorùbá tún forí ẹwà gún gbàgede bàbá ń dojú orókọ ọmọ bíbí inú Ìjẹ̀bú ògbọ́tẹ̀gbá mọ́ Ọ̀yọ́ ń pafẹ̀dànù lójú ìjà Ògúnmọ́lá lé lójú ogun bí iná aṣọ Kúrúnmí sì ń bú yẹ̀rìyẹ̀rì alágbára méjì ń fògùn pọmọ ogun iná ń ṣẹ́yọ níbi gbogbo ọ̀rọ̀ ló ń ké lọ tí wọ́n ń kùn kájù ọjọ́ 17 oṣù kẹta 1862 ní Ìbàdàn yí Jàyè padà tó dèrú ogun Ògúnmọ́lá kọjá ohun à ń fàwàdà sọ Ìjàyè náà ò dédé dèrú ọmọ ogun Ẹ̀gbá tó pe Ìjàyè níjà ìjà ọwọ́ kan ò tó ó kẹyìn lásán ò lè jẹrè kékúnná bí ò sí tẹ́tí orí ó dàpọ̀ la igi ìlàgbà lásán lọ́wọ́ dàbí ò bá sátán pàkó ẹgbẹ̀rún ọmọ ogun Kúrúnmí tó yẹ kó kojú Ìbàdàn ohun Ọ̀yọ́ wọ́n dára wọn sí méjì ọ̀kan kojú Ẹ̀gbá sọ pé àwọn ò gbalẹ̀ àwọn kí Kúrúnmí ó máa lọ èyí tó kojú Ìbàdàn tó wọn kò lójú ogun rọ́pá Ìbàdàn jẹ Ìjàyè délẹ̀ Kúrúnmí ààrẹ ọ̀nà Kakanfò ó para rẹ̀ nítorí ìrònú ó ronú ọmọ rẹ̀ tó sùn lọ rẹpẹtẹ lójú ogun Kúrúnmí kọjá ẹni Ògúnmọ́lá ń fìbọn ṣẹ́ lápá ikú tó pakọ ni kì í ṣàwàdà. Kúrúnmí ọlọ́run ìjà ẹkùn tágìrì fómi ọ̀páwẹ̀ àǹjẹ̀nú asábíàrá ọmú ẹlẹ́dẹ̀ tí fìlàgbà lójú ogun ìwìn burúkú tí dáná sungbó àǹjẹ̀nú ìjàyè tí fahàn Ọ̀rúnmìlà jà Kúrúnmí ààrẹ ìjàyè àgbàrá ńlá agbálẹ̀ káyé ọwọ́ àrà tí nàgàwọ́ bí gbogbo iná lala tí jógi gbó ẹlẹ́sìn funfun tí fọwọ́ jagun ìbínú ẹ̀dá tó mẹ̀jọ ògùn pátá ẹlẹ́wù ogun tí buná yẹriyẹri ìjàngbọ̀n ẹ̀dá tó gba Ìjàyè lọ́wọ́ Ẹ̀gbá Kúrúnmí ààrẹ Ìjàyè ọ̀pẹ Ìjàyè ní òròyìn ogun Ògúnmọ́lá ààrẹ tó Ìbàdàn pè níjà ogun asámọlọ́gbẹ́ kanú egungun ààrẹ ìbẹ̀rù tí gbogbo Ẹ̀gbá ń bẹ̀rù Kúrúnmí ààrẹ Ìjàyè
àkàndá onífá ọ̀run onítọ̀ ìgbóná ọlọ́wọ́ ifá tí tọ̀rúnmìlà lọ